Omi la kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn o. Omi la kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn o. Ayé la bá ṣẹ̀ṣẹ̀ kọ́ ọmọ ṣe parun. Omi la kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn o. Ẹ kú déédéé wòyí o, gbogbo ojú tó ń wò mí àti títí ń gbọ́ mi. Àsìkò yìí Elédùmarè ó gbà fún wa. Kò ní jẹ́ ká kú sọ́nà bí èéfín. Lórí àwárí ìmọ̀ ìjìnlẹ̀ nípa ààfin ọba Ọ̀yọ́, apá kẹrin la pè eléyìí. Èyí tá a ti ń bá bọ̀ látòrí apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin leléyìí o. Eléyìí gangan la fẹ́ sọ̀rọ̀ nípa ayaba. Gbogbo obìnrin pátá tó wà nílé bàbá rẹ̀ ń lobìnrin. Nígbà tí a bá fẹ́ fẹ́ ìní jẹ́ ìyàwó. Nígbà tá a bá fẹ́ wọlé tán ló di aya ẹni. Ṣùgbọ́n tí ọba bá fẹ́ tiwọn wọlé tán, ayaba la mọ̀ pé èyún láya ọba. Àwọn nǹkan wo ni ayaba fi yàtọ̀ sí aya ti ènìyàn tí kìí sí ọba? Ara àwọn nǹkan wọ̀nyí ni a fẹ́ gbé yẹ̀wò nínú àwárí ìmọ̀ ìjìnlẹ̀ nípa ààfin ọba Ọ̀yọ́ apá kẹrin, aya ọba. Ọlọ́run ó mà kú iṣẹ́ o. Èmi a máa sọ wípé gbogbo nǹkan pátápátá tá a pèsè fọ́ba ló yàtọ̀ nínú ayé, nítorí òòṣàlẹ̀ tórìṣà òkè ń gbà fún ni Aláàfin jẹ́. Fún ìdí èyí, àwọn nǹkan tó jẹ́ ti ayaba a ti ń bá ọ̀pọ̀lọpọ̀ bọ̀, àti jẹ́ ó yé àwọn èèyàn wípé àwọn ìyá wọ̀nyí níṣẹ́ tí wọ́n ń ṣe nínú ààfin. Ara wọn la sọ wípé àwọn kan bẹ wọn ò fi wọ́n sí kọ̀bí ilé kótó. Aláwọn kan bẹ kọ̀bí awo, àwọn kan bẹ àgbàlá Ògún, àwọn kan bẹ yàrá adodo, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí kábíyèsí tí wọ́n bá ní ìyàwó, nítorí pé aya ọba ń máa pọ̀, wọn a máa bùn ọba ní aya. Wọn a sì máa tún wá fúnra wọn pé ó wù mí kí n jáya ọba. ń bọ̀ jẹ́ wípé orí ní yan aya ọba. Wọ́n lórí tí ó bá dádé nínú agogo dẹni tí wá. Èyí tí ó sì lo èjìgbàrà lẹ̀kẹ̀ nínú agogo dẹ náà ni ó ti wá. Ẹni a bá ti pè lórí ọlá, dandan ni kó gbé ilé ọlá. Lọ́nà kan tàbí kejì, irú ẹni bẹ́ẹ̀ ó dénú ààfin. Tí wọ́n bá wá dénú ààfin tán, wọ́n á wá mú wọn. Wọ́n á wá fà wọ́n lé àwọn ìyá tí wọ́n ti wà nínú ààfin lọ́wọ́. Ara àwọn tí wọ́n máa ń fà lé lọ́wọ́ ni ìyá ilé kó tó wà. Bẹ́ẹ̀ náà sì ni ìyá adodo, ìyá wa àgbàlá Ògún, àti ìyá wa kọ̀bí awo, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá fà wọ́n lé wọn lọ́wọ́ tán, oníṣẹ́ tí wọ́n máa ń ṣe o. Aya tí wọ́n bá fà tó ti di ayaba, tí wọ́n wá ní pé ọ̀dọ̀ ìyá wa elékótó ènìyàn fi ṣe ìyá tiẹ̀ nínú ààfin. Ó di dandan kí ẹni náà mọ oríkì Ṣàngó, nítorí wípé ayaba Ṣàngó ni ẹni tó bá wà ní ilékótó ló dúró fún. Ẹni tí wọ́n bá fà lé ìyá wa àgbàlá Ògún lọ́wọ́, ó di dandan kó nítọ̀ wọ́n mọ̀ nípa Ògún, yóò sì mọ̀ nípa àwọn ọba tí wọ́n ti gbéṣẹ̀ lọ. Àwọn míì wọn a ní kí wọ́n lọ mọ oríkì ọba Adéníran. Àwọn míì wọn a ní kí wọ́n lọ mọ oríkì ọba Aláàfin Ọ̀rànpọ̀tọ̀ níyùn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí wọ́n ti jókòó lórí àpèrè Aláàfin ni wọ́n ní kí àwọn ayaba yìí ọmọ oríkì wọn. Táyaba bá wá ti dénú ààfin, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ọba jẹ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ọba mu, tí wọ́n ń bá ọba sùn, tí wọ́n sì ń bá ọba jí. Àwọn náà ti ń ṣiṣẹ́ tiwọn ní àkọ́rí ibi tí wọ́n fi wọ́n sí. Bóyá lọ́dọ̀ ayaba ilékótó ni o, bóyá ayaba àgbàlá Ògún ni o, bóyá ayaba kọ̀bí awo ni o. Wọ́n ti mọ oríkì àwọn ọba kọ̀ọ̀kan. Tí Elédùmarè bá wá gbé bí tí ṣe dé, tí wọ́n finú ṣoyún, tí wọ́n sì fi ẹ̀yìn gbé ọmọ pọ̀n,
ọjọ́ kẹjọ tí wọ́n bá bímọ wọ́n á wá pe babaláwo tó jẹ́ adífá fún ọba wípé kó wá wo àkọsẹ̀jáyé ẹni náà, nítorí pé wọ́n ní orò kan tí ẹni tó jẹ́ aya ọba tó bímọ náà yóò ṣe ní ọjọ́ ìjẹ́kẹjọ. Tí wọ́n bá wá pe babaláwo dé, tí wọ́n bá wá dífá, inú kó mú ọ̀dọ̀ òsì ẹ̀fà tàbí kó mú ọ̀tún ẹ̀fà tàbí kó mú ọ̀nà ọ̀fà, níbi tí ifá bá wá mú nínú àwọn wọ̀nyí, ibẹ̀ ni wọ́n ti lọ sọ̀rọ̀ fún ayaba tí ó bímọ tó wọ́n ń ṣe ọjọ́ kẹjọ ọmọ rẹ̀. Tí wọ́n bá dé ilé ọ̀nà ẹ̀fà, tó bá ṣe pé ibẹ̀ ni ifá mú, tó bá sì sí ilé ọ̀tún ẹ̀fà náà ni ifá mú, ayaba yìí ó ru aṣọ mọ́yà, kò ní wọ ẹ̀wù kankan. A wá gbé ètùtù kan jáde láti inú ilé ọ̀tún ẹ̀fà yẹn. Nínú ilé ọ̀tún ẹ̀fà tá à ń sọ yìí, ní gbàgede bẹ̀ yanrìn kan wà ńbẹ̀, ibẹ̀ ni yóò ṣubú lulẹ̀ sí pẹ̀lú ètùtù tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Sísáré tó bá sáré jáde, gbogbo àwọn ayaba yòókù náà sáré tẹ̀lé. Wọ́n mọ yín ilé ìkànnà, wọn ó sì mọ là á lábàrá. Wọ́n mọ yín ilé ìkànnà, wọn ó sì mọ là á lábàrá. Bẹ́ẹ̀ ni wọ́n mọ kí oríkì Aláàfin títí wọ́n mọ kí, wọ́n mọ korí bí Aláàfin, wọ́n mọ yín ayaba yìí ilé ìkànnà, wọn ó sì mọ là á lábàrá. Wọ́n mọ kí oríkì Aláàfin títí débi wípé ayaba tí ó bímọ tí wọ́n ń ṣe orò ọjọ́ kẹjọ fún ọmọ rẹ̀ yóò fi bú sẹ́kún. Tó bá wá bú sẹ́kún gbà, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé orò gbà. Nígbà náà òun náà wá di aya ọba ní ojú méjèèjì. Àwọn ayaba wọ́n ṣe púpọ̀ ní ààfin, nítorí wípé ẹ̀ṣọ́ làbá mọ̀ pé wọ́n fọ́ba. Wọn ò ní gbà kéèrà kó rin ọba. Elédùmarè kó wọlá bí tí mo sọ̀rọ̀ dé yìí, kó jẹ́ gbogbo abiyamọ pátá kó wọn ó jèrè ọmọ wọn. Ẹ̀yin náà ẹ worú ìnira tó wà ńbẹ̀. Ènìyàn tí à ń yín lè kánná, tá a sì ń nà lábàrá, tá a sì ń kí oríkì ọkọ rẹ̀, nítorí wípé bí wọ́n ti ṣe tí wọ́n fi pè wọ́n láyaba nù. Yorùbá ló sọ bẹ́ẹ̀, wọ́n ní wípé ìdálò níṣèlú, eégún ní gbowó ìlú ibìkan, atọ́kùn ní gba ti bòmíì. Ní ààfin, àwọn nǹkan ìṣẹ̀ṣe kún bẹ̀ lóríṣiríṣi. Tó bá di pé ó di ọjọ́ tí wọ́n ó ṣe àṣeyẹ, tí wọ́n ó kó ọmọ, inú ayaba náà ò dùn, nítorí wípé ẹ̀bùn tí ó gbà ní ká sọ ni, àbí Elédùmarè tí ò jẹ́ kí ó kọjá nílé ọlá láì nípa, yóò ti gbàgbé wípé wọ́n ṣe orò kan fún òun tí wọ́n ń nà lábàrá, tí wọ́n sì ń já òun ní èékánná. Àwọn nǹkan wọ̀nyí, àwọn a máa fu ọba lára, nítorí tí Aláàfin bá fẹ́ jáde, wọ́n ní iná ni iyì ọdẹ, ẹ̀jẹ̀ báyìí ni iyì Ògún, kárógun ká má mọ̀ sáì ni iyì ọkùnrin. Gbogbo wa la mọ̀ wípé kò sí àpọ́nlé fọ́ba tí ò lólórí. Tí ọba bá ti jáde, gbogbo àwọn olórí yìí ni wọ́n tẹ̀lé, nítorí pé wọ́n mọ̀ wípé ọba kì í jẹun níta, èèwọ̀. Ó níbi tọ́ba ti jẹun, á padà máa sọ nípa Àwárí Ìmọ̀jìnlẹ̀, èyí tá a pè ní ààfin ọba Ọ̀yọ́. Ọba yìí jẹun níta o. Àwọn ayaba yìí ni wọ́n mọ̀ sọ fún ọba ní àkókò tí wọ́n bá ní kí ọba ó sọ̀rọ̀, nítorí wípé kò sí tí kì í gun èèyàn. Ọba ni a pè é, kò sírú tí wọn ò ní lè fẹ́ sọ. Ṣùgbọ́n tí àwọn ayaba yìí bá ti rí pé ọ̀rọ̀ tí baba fẹ́ sọ, àwọn ènìyàn mẹ́ta l'Elédùmarè dá sílé ayé. Àwọn gbọ́rọ̀gbọ́rọ̀ wà, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bẹ, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ sì wà. Tí a bá rí wípé òde tí àwọn wà yìí, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́pọ̀ ńbẹ̀, wọ́n á wá mú oríkì kan wá nínú oríkì ọba, ní tó ṣe ìkìlọ̀ fún ọba. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní kí oríkì yìí. Ibẹ̀ ni ọba ó ti rántí wípé níbi tá a wà yìí o, kò sí ẹ̀dá tí kì í ṣọ́ra ṣe. Látara oríkì tí àwọn ayaba bá ń kì yìí ni wọ́n ó ti mọ̀. Tí àwọn ayaba bá bẹ̀rẹ̀ sí ní kí oríkì kan, ibẹ̀ lọba ó ti mọ̀ pé ibi tá a wà yìí ààyè gbà wá, nítorí wípé àwọn tiwa ló wà ńbẹ̀.
tí àwọn ayaba bá ń kí oríkì kan ibẹ̀ lọ́ba ó ti mọ̀ wípé ilé tó lọ ibẹ̀ ni ọba ó ti mọ̀ wípé ilé ti tó lọ báyìí látara oríkì tí àwọn ayaba ń kì. Tí àwọn ayaba bá sì rí wípé ní òde tá a wà yìí o àwọn tí ń bẹ́ńbẹ̀ àwọn tí wọ́n máa ń wípé tọba báwo ni oríkì tí àwọn ayaba bá ń kì yìí ibẹ̀ ni wọ́n ti mọ̀ wípé ọba ìṣẹ́ni àrífín o látara oríkì táwọn ayaba bá ń kì. Àbí níbi tí ayaba bá ti ń kí oríkì Ṣàngó tí wọ́n ń wípé o kárí ọkọ mi iná lójú iná lẹ́nu ọ̀pọ̀kọ̀ sójú iná ọ̀pá ìyàwó ẹ̀ sáàrò ó tún pọmọ wọn lọ́sàn-án gan ọlẹ́lẹ́kùn ọ̀gbọ́dọ̀ sùn ta ní ọ̀gbọ́rú rẹ̀ tí ò ní mọ̀ pé ikú tí wọ́n ń pa láàfin ló jẹ́ o. Àwọn ayaba máa fi oríkì Aláàfin dá àrà tó pọ̀ tó o bá ń ṣe gùlẹ́ngẹ pé kò sírú rẹ wọ́n á sì tún móríkì kan wá tí wọ́n bá rí wípé rú rẹ ò tó ń bá Aláàfin jà wípé kí ló ní tìwọ ò ní wọn á móríkì ń wá bíbi wọ́n bá ti ń kìyàn wípé ọkọ mi alówó lódù bí ìyèrè ọkọ mi lówó ńlé sì tún sówó tiẹ̀ lóòrùn ṣé wo ò ní mọ̀ wò pé ǹjẹ́ gàdìgàdì yìí ọ̀fẹ́ mọ̀ pọ̀ tí wọ́n bá sì rí i pé lágbo tán wà àrọ́bàfin ní bẹ́ẹ̀nbẹ́ wọn á sì tún móríkì ọba mo ṣe tó fẹ̀yìn ìyá wa o gbogbo ẹ̀yin ayaba pátápátá Elédùmarè ó jẹ́ jèrè eré adé ó gbèyìn nítorí wípé ẹ jẹ́ ká mọ̀ tí ọba ṣe gbogbo ọ̀rọ̀ tí ẹ̀dá bá ń gbọ́ nǹkan ni kọ́ gbọ́ lágbọ̀n gbọ́ tí ẹ jẹ́ ká gbọ́ ká sì di èyí tí í ṣe òtítọ́ ọbẹ̀ mu ẹ wá jẹ́ ká gbọ́ káwa náà ò fi sàrí kọ́gbọ́n ọ̀pọ̀ mọ̀ pé wọ́n ń kí Adéyẹmí ni ọ̀pọ̀ mọ̀ pé wọ́n ń kí Aláàfin ni ìjọ́pọ̀ mọ̀ tí oríkì dúró fún ilẹ̀ làwọn ìyá wa wò tí wọ́n fi kí Aláàfin bẹ́ẹ̀ ni tó bá di ìpele yìí tá a pè ní àwárí ìmọ̀ ìjìnlẹ̀ ààfin Aláàfin ọba Ọ̀yọ́ a sọ̀rọ̀ nípa ìlú náà nípa tí ń kó láàfin bẹ́ẹ̀ ni ìlú ó nípa tí ń kó nínú ààfin a sọ̀rọ̀ nípa ìlú náà àwọn nǹkan kan wọ̀nyí tí a bá fi sùúrù gbọ́ tá a sì fi etí àgbọ́yé gbọ́ a mọ̀ pé tá à ń sọ lórí ìkànnì yìí ṣe wótòwórò. Kábíyèsí Aláàfin Pankopí ikú bàbá Yèmí ẹni oyè lọ́dún tó lọ ní bẹ lọ́dún yìí ikú bàbá Yèmí má pa mí o forí mi lẹ̀ fọ́rùn mi èmi ò pé tọ́ bàbá wo Kábíyèsí Aláàfin ẹ wò ẹ tún pàdé mi ní abala tí mo pè ní àwárí ìmọ̀ ìjìnlẹ̀ ààfin Ọ̀yọ́ Elédùmarè yóò sọ ìpàdé wa o ẹ ṣé ẹ má gbàgbé o àti máa bá wa subscribe sí Omilakọ̀tẹ̀ TV nítorí wípé ó ṣe pàtàkì o ẹ bá wa subscribe síbẹ̀ ká lè bá jọ gbádùn ara wa ẹ ṣé ire o.